Thank you, the creator of heaven and earth. Ọba tí kìí rẹ̀. The king that never gets Ọba tí tired, kìí sún. nor fed up, Ọba tí yìí kánjú. nor be in a haste. Iṣẹ́ rẹ̀ ń lọ. The work Iṣẹ́ rẹ̀ is ò in dúró. progress. It never stops. Nǹkan tó jókòó tí ní ìgbàlà ọkàn ọmọ ènìyàn tó jẹ́ ọrọ̀ rẹ̀. Your business is salvation of man, which is his riches. Ẹ ti ná ohun gbogbo tí ẹ ní kí ẹ bá lè gba aráyé là. You've lavished all things you have to save the Àdọ́pẹ́ ẹ world. fún aláǹfààní Thank you láti for the gbọ́rọ̀ privilege ìgbàlà láti mọ ètò ìgbàlà. to hear and know the plan of salvation. A tún ń tẹríba nírọ̀lẹ́ yìí. We bow humbly before you Àwọn ọmọ tonight. rẹ̀ á máa gbọ́ wa ní gbogbo ibi tán bá wà nínú gbogbo àgbáyé. Your children, where they Ẹ are mọ dispersed, àwọn will be tí ẹ ní listening lọ́kàn to tí ẹ ń you. ṣẹ̀kọ́ ìtẹ́ ẹ̀fẹ́ kan gbọ́ wa dáadáa. You know those that you specifically have in mind to capture this message. Èdè yín tí ẹ máa ń fọkàn wá balẹ̀ ẹ lẹ́ẹ̀ ní àwọn àgùntàn kan tí ò tí ì wọnú agbo yìí. So you have other sheep that have not been Ó láwọn integrated. ni ò lè ṣaláì mú wá They you cannot but bring, ká lè jí agbo kan olùṣọ́ àgùntàn so kan. that there might be one fold and one Gbogbo àwọn tó shepherd. ń fà wọlé fagbára rẹ̀ fà wọ́n wọlé. Those that you targeted, Àwọn tó wà Lord, nínú bring ilé them in. Olúwa kì wá láyà. And those who are inside, console Jẹ́ us. kó yé wa. Give us revelation. Gbogbo àwọn tí ó máa gbọ́ wa lónìí náwó agbára ńlá rẹ̀ jáde. Those who will hear us today, stretch forth your mighty Sọ power wá to dẹ̀ ní them. ìbùkún. And bless us. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. Ni à ń bá lọ. The lecture on Olivet Discourse continues. Ìdájọ́ àwọn orílẹ̀-èdè là ń wò lọ́wọ́. We are specifically looking at the judgment of the nations, Eléyìí tí àkọọ́lẹ̀ rẹ̀ wà nù Matthew orí ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n which is documented in Matthew chapter 25, láti ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n From- dé ó dín mẹ́rin ní àádọ́ta. from verse 31 to 46. Eléyìí máa jẹ́ ẹ̀kọ́ kẹta lábẹ́ ẹ̀kọ́ yìí. This is the third series. Màá fẹ́ ká ka díẹ̀ kí n tó máa bá ẹ̀kọ́ alẹ́ lọ. Ẹ jẹ́ kò í pọ̀ jù. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ ìkíní. Tí a bá ka díẹ̀, mo lè tọ́ fún ẹsẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ka díẹ̀. Bíbélì ń sọ̀rọ̀ ẹsẹ̀ 31. Let's begin from verse 31 to read Matthew 25. Nígbà náà ni ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀. Nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. When the Son of Man comes in his glory, his majesty and splendor, and all the holy angels with him, then he will sit on the throne of his glory. Níwájú rẹ̀ lẹ́ ó sì kó gbogbo orílẹ̀-èdè jọ, yóò sì yà wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ti ń ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́. All nations will be gathered before him, and he will separate them, the people from one another, as a shepherd separates his sheep from the goats. Òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì. And he will cause the sheep to stand at his right hand, but the goats at his left. Nígbà náà ni ọba yóò wí fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ ìwá. Then the king will say to those at his right hand, Come, you blessed of my father, you favored of God and appointed to eternal salvation. Inherit, receive as the home, the kingdom prepared for you from the foundation of the world. Ẹ bọ́ sí verse 37 through 40. Kẹ̀jẹ́ kí n. Nígbà náà ni àwọn olóòótọ́ yóò dá lóhùn wípé, Yes. Olúwa, nígbà wo lè àwa rí tí ebi ń pa ọ́, tí àwa fún ọ lé oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tí àwa fún ọ lé ohun mímu? Then the just and upright will answer him, Lord, when did we see you hungry and gave you food, or thirsty and gave you something to drink? Nígbà wo ni àwa rí ọ lé àlejò tí a gbà ọ́ sí ilé, tàbí tí ìwọ wà ní ìhòòhò tí àwa daṣọ bò ọ́? And when did we see you a stranger and welcomed and entertained you, or naked and clothed you? Tàbí nígbà wo ni àwa rí tí ìwọ ṣe àìsàn tí a bójútó ọ, tàbí tí ìwọ wà ní túbú tí àwa sì tọ̀ ọ́ wá? And when did we see you sick or in prison and came to visit you? Ọba yóò sì dáhùn yóò sì wí fún wọn pé,
lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jù lọ, ẹ̀yin ti ṣe é fún mi. And the king will reply to them, Truly I tell you, in so far as you did it for one of the least in the estimation of men, of these my brethren, you did it for me. ẹ ṣe ibi gbọ̀ngàn ìdájọ́ yìí ìfáàrà tó wà lọ́wọ́ wa, ibi gbọ̀ngàn ìdájọ́ yìí, èyí tó ń gbọ́ wa ẹ lọ sórí wẹ́bsáìtì wa, ẹ bá ẹ̀dà àwọn ẹ̀kọ́ yìí níbẹ̀. Tí ẹ bá lọ sórí tí ẹ bá ń wò ó lórí fọ́nrán, tí ẹ bá kílíkì ìsàlẹ̀ downloaded copy lórí fọ́nrán, ẹ rí gbogbo àwọn ẹ̀dà ẹ̀kọ́ yìí níbẹ̀. Tí ẹ bá dẹ̀ lọ sórí Facebook wa, tó bá máa di àṣálẹ́, ẹ bá lórí Facebook wa, Facebook page wa. The previous lectures are contained in the website. If you click it, you get them downloaded there. Or you, in the evening, if you go to our Facebook page, you will get the message there clearly. Gbọ̀ngàn ìdájọ́ tí a ń kà yìí inú ayé ni o. The hall of judgment mentioned here is in this same world. Àkókò ìdájọ́ yìí ó jẹ́ ìgbà bí a ṣe ń kà yẹn, ó jẹ́ ìgbà tí Jésù máa sọ̀kalẹ̀ nínú ògo. This time of judgment is the time that Jesus will come down in glory. Gẹ́gẹ́ bí arákùnrin iṣẹ́ Ọlọ́run tó kọ̀wé kọ́pì, ìdájọ́ yìí ká mọ̀ yàtọ̀ láàrin ìdájọ́ yìí, mo ti ń tẹnumọ́ láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀, ká mọ̀ yàtọ̀ láàrin ìdájọ́ yìí àti ìdájọ́ ìtẹ́ funfun eléyìí tó wà ní ìwé ìfihàn orí 20 ẹsẹ̀ 11 sí 15 ó yàtọ̀ síra pátápátá. We should differentiate this very judgment here from the one contained in Revelation 20 verse 11 to 15, the white throne judgment. Ìyàtọ̀ díẹ̀díẹ̀ tó wà níbẹ̀, ìkíní lélẹ́yìí kò sí àjíǹde àsọ̀rọ̀ àjíǹde níbẹ̀. Níwẹ̀ ìtẹ́ ìdájọ́ funfun a ó sọ̀rọ̀ àjíǹde níbẹ̀, a jí àwọn òkú dìde, gbogbo àwọn tá a bá jí dìde la máa kó wá síwájú ìtẹ́ ìdájọ́ yẹn. Ṣùgbọ́n níbi eléyìí kò sájíǹde níbẹ̀. In this judgment we're discussing here, there is no mention or reflection of resurrection there. But at the white throne judgment, people will be resurrected to be judged at the white throne judgment. Èkejì níbẹ̀ yẹn àwọn òkú la á jí dìde, níbí yìí ìdájọ́ àwọn alààyè tó ti orílẹ̀-èdè àgbáyé wá la ó kó jọ. In the white throne judgment, the dead will be raised to be judged. But here, this judgment has to do with those who are alive and from various nations of the world. Àwọn tí a dá lẹ́jọ́ àwọn alààyè láti orílẹ̀-èdè àgbáyé. They are the living people, not dead people, raised up. Níbi ìtẹ́ ìdájọ́ funfun, a ó ṣí ìwé, níbí yìí a ò ṣí ìwé o. At the white throne judgment, many books were opened, but here there is no single book opened. A ṣí àwọn ìwé kan, a tún ṣí àwọn ìwé kan, a tún ṣí kan tá à ń pè ní ìwé ìyè lọ́hùn, ṣùgbọ́n lélẹ́yìí a ò ṣíwèé rárá. Several books, including the book of life, will be opened at the white throne judgment, but here there is no mention of opening of books. Oríṣi èèyàn mẹ́ta ló wà lélẹ́yìí kò sí lọ́hùn. Oríṣi èèyàn mẹ́ta tó wà lélẹ́yìí yàtọ̀ tó tún wà bẹ́ẹ̀ nìyẹn. A rí àgùntàn níbí, a rí ewúrẹ́, a rí àwọn arákùnrin mi. There are 3 categories of people mentioned here which were not mentioned in the white throne judgment. For instance, we have the goat, the sheep, and my brethren here. Àmì ìdájọ́ yẹn ní bá ti yege, kíní kan la fi máa mọ̀ pé èèyàn yege níbi ìdájọ́ eléyìí ó yàtọ̀ sí yẹn. Tọ̀hún yẹn a sọ ẹnikẹ́ni tá a bá ti lórúkọ rẹ̀ nínú ìwé ìyọ̀dọ́ àgùntàn la pé ṣùgbọ́n eléyìí mú tá a fẹ́ máa mọ eléyìí ni wípé nǹkan tí ẹ bá ṣe sí àwọn tí Jésù pè ní àwọn arákùnrin mi ló wà níbi eléyìí. Mú tá a máa fẹ́ mọ̀ ẹni bá ti páàsì yẹn ló páàsì lọ́hùn, ẹni bá lórúkọ sínú ìwé ìyọ̀dọ́ àgùntàn ló páàsì. Ṣùgbọ́n níbí yìí mú tá a fi mọ̀ pé èèyàn kan páàsì níbí pé ohun tí ẹ ṣe sí àwọn tí Jésù pè ní arákùnrin mi la máa lò níbí yìí.
At the white throne judgment, the yardstick is those whose names are in the book of life. Once your name is contained there, you are free. But here, it has to do with your relationship with Jesus' brethren here. Is it good or otherwise? Thank you. Nǹkan tí ẹ ṣe sí àwọn arákùnrin mi. What you did to my Yẹn brethren. náà máa gbé bírò pupa lọ́wọ́ àbí green biro ni àwọn máa máàkì ẹ̀ kò ṣe báyìí sárákùnrin mi. Ṣùgbọ́n lọ́hùn ìwé la máa ṣí. Ó yá ìjẹ́ ká wo rẹ́kọ̀dù. Torúkọ ẹ̀ wà ń bẹ̀ kò sí ń bẹ̀ ó wà ń bẹ̀ kò sí ń bẹ̀. So ẹ rí ìyàtọ̀ nù méjèèjì dáadáa. Over there, white throne judgment is either your name is contained in the book of life or otherwise. That one will justify you if your name is contained. But here is your relationship with his ọ̀gọ̀ọ̀rọ̀ àwa brethren. ọmọ Ọlọ́run ló máa ń fi wọ́n wé tá a máa ń rò pé ìkan ni wọ́n ń ṣe kan o. We are explaining this because many Christians thought that or think that the two judgments are similar or are the same. They are Àwọn not. ẹ̀kọ́ wa tó ń bọ̀ kì í ṣe ìrọ̀lẹ́ yìí. Àwọn ibi tá a fi lè fi gbani níyànjú tá a fi ń múlò nínú ayé tí gbogbo èèyàn fi ń múlò a máa sọ̀rọ̀ ní báyìí. Ó jẹ́ bí ọ̀nà bíi mẹ́rin táwọn èèyàn fi ń múlò. Ṣùgbọ́n eléyìí tó bá ẹ̀kọ́ yìí mu à á sọ díẹ̀ ń bẹ lónìí yòókù lọ́sẹ̀ tó ń bọ̀ a máa sọ lágbára Ọlọ́run. There are several applications of this teaching which will be discussed later. But Thank you. contextually, we want to talk part of it tonight. Thank you. Ibi tá à ń kà yìí mo ṣe sọ kò ní nǹkan kan ṣe kókó àkọ́kọ́ kò ní nǹkan kan ṣe pẹ̀lú àjíǹde. This place has nothing to do with the resurrection. Ìdájọ́ àwọn orílẹ̀-èdè The nígbà judgment tí of the Jésù nations. bá máa dé nínú ògo. It is the judgment of the nations when Jesus will come in his glory. Mo ti ṣe àlàyé nínú ògo yẹn púpọ̀ lábẹ́ ẹ̀kọ́ yìí. I've explained in his glory very well. Ṣùgbọ́n ẹ in má this gbàgbé lecture. But don't bí ẹ bá forget, gbàgbé ohun gbogbo torí ibi tí mo fẹ́ tọ́ka sí ẹ má gbàgbé Ẹ̀sáyà orí ìkẹtàléníọgọ́ta ẹsẹ̀ ìkíní sí ìkẹfà tí ẹ bá fi yẹn wé ìwé ìfihàn orí kọkàndínlógún ẹsẹ̀ ìkọkànlá sí ìkẹrìnlá ṣùgbọ́n Ẹ̀sáyà yẹn la máa kà. but even if you forget all things, you shouldn't forget about Isaiah 63 from verse 1 to 3. You see, and compare it with Revelation 19 there from verse 11 to 14. Ẹ jẹ́ ká ka Ẹ̀sáyà yẹn. Let's read Daniel. Isaiah 63. Yes. ta ni eléyìí tó ti Édómù wá tí òun ti aṣọ àrẹ pọ́n láti Bósra wá èyí tí ó lé ògo nínú aṣọ rẹ̀ tí ó yan nínú títóbi agbára Ẹ rẹ̀. gbọ́ èdè yẹn o eléyìí tó ní ògo nínú kẹ́ni wọ́n pè é No ara. so aṣọ ògo ló ń bọ̀ ẹ̀ ń ka Bíbélì. Yes. èmi ni ẹni tí ń sọ̀rọ̀ bí òdodo tí ó ní ipá láti gbàlà. Sọ Who òyìnbó is this who comes from Edom with garments of glowing colors from Bozrah? This one who is majestic in his apparel, marching in the greatness of his strength. It is I who speak in righteousness, mighty to save. ẹ gbọ́ èdè yẹn. Ẹni nítorí tó ń sọ̀rọ̀ nínú òdodo tó ní agbára láti ṣe kíni pé Láti gbàlà. tó àtẹmọ̀ ẹ pé kò sẹ́lómìíràn tó ní ẹ̀rí yẹn ju Jésù olùgbàlà. No other person has that attribute of the power to save and the walk in righteousness than Jesus Christ. You are reading. nítorí kí ni aṣọ rẹ̀ ṣe pọ́n Ẹ̀hẹ́n, tí aṣọ rẹ̀ wọn ní fi dàbí ẹni tí ń tẹ ohun èlò ìfúntí wáìnì. ẹ̀hẹ́n. Why is your apparel red, and your garments like the one who treads in the winepress? èmi nìkan ti tẹ ohun èlò ìfúntí wáìnì àti nínú àwọn ènìyàn ẹnìkan kò pẹ̀lú mi nítorí èmi tẹ̀ wọ́n nínú ìbínú mi mo sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ nínú ìrunú mi ẹ̀jẹ̀ wọn sì ta sí aṣọ mi mo sì ṣe gbogbo ẹ̀wù mi ní àbàwọ́n. I have trodden the wine through alone, and from the peoples there was no man with me. I also trod them in my anger. I trampled them in my wrath, and their lifeblood is sprinkled on my garments, and I stained all my raiment. Ìgbà tí ìwé ìfihàn orí kọkàndínlógún máa sọ ó ń bọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mímọ́ ó ní adé púpọ̀ ní orí rẹ̀ àti aṣọ rẹ̀ bọ inú ẹ̀jẹ̀ ó pọ́n aṣọ rẹ̀ àti bọ inú ẹ̀jẹ̀ ìwé wòlíì Àìsáyà ló wá ṣàlàyé kí ló dé tá a ti aṣọ rẹ̀ bọ inú ẹ̀jẹ̀.
Revelation chapter 19 talks about Jesus coming with heavenly entourage, with several crowns on his head, and that his raiment was deep inside blood. So Isaiah now is questioning, why was his garment deep inside wọ́n blood? ní ìgbà tó wọ́n ló ń bọ̀ ní ògo yẹn aṣọ ògo tó wọ̀ yẹn ó lóun nìkan lòun tẹ ohun èlò fútìhún àwọn ènìyàn ó lóun fìbínú tẹ̀ wọ́n mọ́lẹ̀ ó lẹ́ẹ̀jẹ̀ wọ́n ta sí òun láṣọ ìdí ẹ̀ tí aṣọ òun fi jí ààrẹ pọ́n tó fi pupa nìyẹn. Jesus' response was that the garment was stained because he was the only one that pressed the wine press. And in his anger and fury, that's wine press of human beings, and blood splashed on his ìwé ìfihàn orí kẹrìnlá wá ṣàlàyé bí a ṣe máa tẹ ìfútì yẹn ẹni ohun tí Bósra ń bọ̀ bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá wo distance yẹn àfẹ́ ṣẹ̀kọ́ lórí yẹn lálẹ́ yìí ẹ pàdé wa ní àwọn ẹ̀kọ́ mi nígbà tá a bá ń ṣe ẹ̀kọ́ ìpadà lẹ́kùnrẹ́rẹ́. Revelation chapter 14 explained how the process was carried on. ẹsẹ̀ ìkẹrìndínlógún ẹ jẹ́ ká kà á. Verse ẹni tí 16. ó jókòó lórí àwọsánmọ̀ náà sì tẹ dòjé rẹ̀ bọ́ orí ilẹ̀ ayé a sì ṣe ìkórè ilẹ̀ ayé. So he who was sitting upon the cloud swung his scythe Ẹ rí i sickle pé- on the earth. orí òfurufú ló ti ń bọ̀ tí gbogbo ojú yóò rí òun ló jókòó lórí àwọsánmọ̀ ó wá tẹ dòjé rẹ̀ bọ́. He was coming in the sky, and all eyes will see him. Then he will thrust in his sickle. bí Jésù yìí ṣe gòkè lọ bẹ́ẹ̀ náà ló ti máa wá gẹ́gẹ́ so láwọsánmọ̀ làá máa wò ibẹ̀ láti ti dòjé rẹ̀ bọ́. As Jesus went up to heaven, so will he appear again in the sky, and he will thrust in his own sickle. You are reading. áńgẹ́lì mìíràn sì tinú tábìlì tí ń bẹ lé ọ̀run jáde wá tí òun ti dòjé mímú. wọ́n ń kà á lọ. áńgẹ́lì mìíràn sì ti ibi pẹpẹ jáde wá tí ó ní agbára lórí iná ó sì ké lé ohùn rárá sí ẹni tí ó ní dòjé mímú wípé tẹ dòjé rẹ mímú bọ̀ kí o sì rí àwọn ìdí àjàrà ayé nítorí àwọn èso rẹ̀ ti pọ́n. And another angel came out of the temple which is in heaven, and he also had a sharp sickle. Then another angel, the one who has power over fire, came out from the altar, and he called with a loud voice to him who had the sharp sickle, saying, Put in your sharp sickle, gather the clusters from the vine of the earth, because our grapes are ripe. ara tábà ti ń sọ̀rọ̀ ìkórè ní bíbélì ìkórè lẹ́yìn rí ìkórè níbí túmọ̀ sí ìdájọ́. If we talk about harvest in the Bible, this is one of the harvests in the Bible, and this one ìkórè suggests tí bíbélì judgment. mọ̀ ó mọ ìkórè tá a mọ̀ ní bíbélì ni pé ẹ gbójú yín sókè ẹ wo oko ó ti pọ́ fún ìkórè ìyẹn ni pé láti mú ọkàn wá sínú ètò ìgbàlà bíbélì sọ̀rọ̀ yẹn dáadáa ìkórè míì tá a tó mọ̀ ní bíbélì ní ìdájọ́ wùlànkà yìí. The harvest we get across in the Bible is the one that has to do with evangelism. Lift up your head and look into the field. It's ripe for harvest. Get souls to the kingdom. That's harvest. The next one is judgment. a ò mọ ìkórè míì ní bíbélì ju pé ká kó ọkàn jọ sínú ètò ìgbàlà tàbí ká kó ọkàn jọ sínú gbọ̀ngàn ìdájọ́ ká tẹ̀ fún tí wọn ká dá wọn lẹ́jọ́ ká yapa wọn ká yapa àwọn kan sí ayérayé ká yapa àwọn kan sí ìparun a ò mọ̀ jù bẹ́ẹ̀ ní bíbélì. The harvest we do know in the Bible is either that souls are gathered for God, for the kingdom of God, or they are gathered a for máa judgment. tẹnu mọ́ kò sí ní bíbélì nínú ètò Ọlọ́run kò sí ìdáwó ní bíbélì ká fi ìdáwó ká pè ní ìkórè ní bíbélì. There is no monetary contribution tagged harvest in the kò Bible. sí nínú bíbélì pé a ṣe ìkówójọ àwa pè ní ìkórè afẹnìkan jẹ́ alága ìkórè a ò mọ̀ bíbélì ò mọ̀ kankan nípa ìyẹn ìlànà ènìyàn lásán nìyẹn. There is there's no harvest relating to making someone the chairman of the occasion during which money is collected. a ò mọ̀ ní bíbélì ká pẹran ká ṣe oúnjẹ ká jẹ alága
ká ṣe bàṣà a ò mọ̀ ní bíbélì ìlànà ènìyàn nìyẹn tán bá fẹ́ kówó jọ. The making, appointing somebody as the chairman, contributing money, or selling and buying or bazaar in the church, nothing like that in the scripture. Ó dàbí ayẹyẹ àjọ̀dún tí gbogbo ayé ń ṣe yìí a ò mọ̀ ní bíbélì ọdún ìrántí tó wà nínú bíbélì Kristi ní gbogbo rẹ̀ ń tọ́ka sí gbogbo rẹ̀ ti nímúṣẹ lára Jésù fún ìrántí gbogbo ní bíbélì. Or like all other feasts, like a feast of remembrance, all these have been fulfilled in Christ Jesus. Ayẹyẹ à ń ṣe àríyá ọjọ́ ìbí ó jẹ́ ti kèfèrí láti lẹ̀ wá. The ceremony of the birthday ceremony remains Gentiles from the Bible. Ó jẹ́ ti kèfèrí láti lẹ̀ wá. Is a Gentile principle from the Bible. Ẹ dẹ̀ rí pé Jésù nìkan máa ṣe ọdún ìbí òun lónìí báyìí ọdún ìbí ti yí padà kúrò lọ́dún ìbí alààyè ọdún ìbí ti yí padà sí ọdún ìbí àwọn òkú. Jesus never ordered us to be celebrating his birthday. And today, the worst part of it was that even birthday has departed, derailed from birthday of the living to the birthday of the dead. Posthumous birthday. Wọ́n á dárúkọ pé ẹnìyẹn ṣe bẹ́ẹ̀ni gbé bó ṣe wà láàyè pé òyìn ló pọ́gọ́rùn-ún ọdún posthumous ẹnìyẹn ti lè kú ní 70 o. Today, somebody that died about several years ago, the family now will organize his birthday or her birthday again, celebrated in the church. A ní àyè láti yin Ọlọ́run lógo pé Ọlọ́run jẹ́ ká wà lórí ilẹ̀ alààyè fún 100 ọdún, fún 60 ọdún, fún 50 ọdún, fún 40 ọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Don't misconstrue me. We have the privilege of thanking God as an individual or family for allowing us to spend certain years on earth. Ṣùgbọ́n kókó kan la gbọ́dọ̀ máa gbé kalẹ̀. Ta ló wà lórí àga? Ṣé à ń dúpẹ́ lọ́wọ́ tàbá ń sọ bí a ṣe tó? Pé ohun tí a yin gbé ṣe, pé a ti gbé nǹkan ṣe, tàbọ̀ Ọlọ́run la fẹ́ yìn lógo. There is one thing we have to critically get through. Are you celebrating this to show your attainment, your achievement? Or you are celebrating it to thank God? Lọ́gọ̀ọ̀rọ̀ ìgbà ara wa la gbé sórí àga Ọlọ́run kọ́ la ń yìn lógo tó bá jẹ́ Ọlọ́run ni àwọn nǹkan tó máa ń bá ìdúpẹ́ kọ́ wọ́rin rèé ẹ gbọ́ mi dáadáa o. Ìdúpẹ́ ó máa ń àdúrà ìjọsìn máa ń bá ìdúpẹ́ kọ́ wọ́rin ó wà láàrin ìwọ àti àwọn ìdílé rẹ. Now, in most times people do enthrone themselves to show how far and well they've attained in life. But if actually you want to thank God, there will be a period of thanksgiving and prayers, worship and prayers. With you and your family. You and your family. Ẹ tún ní àṣẹ láti mú ọrẹ kẹ́ ẹ fi gbé nǹkan ṣe fọ́lọ́run ẹ ń dúpẹ́ nìyí. You can even use your substance to thank God as an expression of gratitude. Tí ò bá ti sí ń bẹ̀ ẹ tún lè gbára yín níyànjú nínú ìdílé kẹ́ ẹ dúpẹ́ kẹ́ pàtàn léra yín lórí kẹ́ pàtàn bí ẹ ṣe wá inú ìjọsìn láti ń pàtàn léra yín lórí kẹ́ wá wo ọjọ́ iwájú pọ́lọ́run ló mú mi débi látọjọ́ báyìí báyìí kẹ́ fi dúpẹ́. You as a family can reflect on the past from where God has brought you to that point. Iwájú Ọlọ́run you láti will ń thank ṣe. God. You can do that before God. Iwájú Ọlọ́run láti ń ṣe. Those things are done before Ìyẹn ò God. ṣe ayẹyẹ agékèké It's not just a ceremony of cutting cake. Ẹ̀ẹ́dẹ̀ wá kí wọ́n bọnú àpò yín pé Olúwa mo mọ̀ọ́rẹ́ o ẹ gbé kinní kan ṣe fún ìjọ Ọlọ́run fún àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run lò tí ẹ fi lè gbélé ayé di àkókò tẹ́ gbà báyìí. And you can now express your gratitude by giving something to God or to the ministers of God that God used for your life, or something to progress, cause the gospel to progress. Ojú tẹ̀mí fi ń wo gan so lágbára ojú ọkàn tèmi tí mo bá gbé jáde àwọn ẹrù pín àwọn á pè mí ní pé tèmi ti alákatakítí ni mí ìgbésí ayé àṣedànù rẹpẹtẹ lè nìyẹn gbé tí ò bá ìgbà Jésù ọjọ́ ìbí wa bẹ́ẹ̀ lọ́jọ́ tá a rí gbàlà gbogbo ọjọ́ ìyókù ọjọ́ búburú kí ni mo pè kí ni mo porúkọ rẹ̀ ń jẹ́. ọjọ́ búburú. Now to me it's just wastages because
The day you were born is the day you give your life to Jesus. Every other day is day of ìjọ yẹn evil. lẹ ṣẹ̀ṣẹ̀ lórúkọ lọ́dọ̀ Ọlọ́run. That's the day that your name is integrated with ẹ̀yin náà God. wo ìgbésí ayé àlàábà láti ìgbà tán ti bí wa títí di ìgbà tá a rí gbàlà yẹn bọ́lọ́run ò bá dá sí ká rí gbàlà ayé ìyàlá bá wà. Now, from the time of our birth till we got born again, those periods are wasted. Except the Lord has saved us, would have been wasted throughout. kókó kan ṣoṣo tẹ́ ẹ lè yan Ọlọ́run lógo fún ní gbogbo ìgbésí ayé ọjọ́ búburú yẹn ni pé ojú Ọlọ́run ń bá wa lọ kò jẹ́ ká parun kẹ́gbàlà tó dé kò jẹ́ ká dèrò ọ̀run àpáàdì. The only pé factual, àṣẹ Ọlọ́run tó ti mọ̀ wá tẹ́lẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé ló ti ń mọ́nítọ̀ wá bọ̀ títí ọjọ́ rere fi dé títí ọjọ́ búburú fi kúrò lójú ọ̀nà àwa jọ́sìn fún yín. we can thank God for being with us even during the time that we are still in evil days. God spared our lives, waiting for the day that we are going to get born so again. ọ̀rọ̀ ìkórè ni mo bá débẹ̀ o ẹ rí i pé wọ́n ti dòjé bọ̀ Harvest. wọ́n á ṣe ìkórè ayé. The world will be láì harvesting. làágùn jìnnà ẹ rí i pé ìkórè yẹn ẹ̀jẹ̀ á ṣàn nílẹ̀ ogun amagedoni lélẹ̀ kí n má làágùn jìnnà ogun amagedoni ẹ̀ka 16 yẹn débẹ̀ ẹ̀ka Revelation 16 yẹn débẹ̀ ẹ̀ka débẹ̀ ẹ̀tí ẹ̀ka débẹ̀ mo fẹ́ kẹ́ sọ ọ́ yes. áńgẹ́lì náà sì tẹ dòjé rẹ̀ bọ ilẹ̀ ayé ó sì ké àjàrà ilẹ̀ ayé ó sì kó o lọ sínú ìfúntí ńlá ìbínú Ọlọ́run a sì tẹ ìfúntí náà lẹ́yìn odi ìlú náà ẹ̀jẹ̀ sì ti inú ìfúntí náà jáde àní tí ó tó okùn ìjánu ẹṣin jìnnà mi ò ní túmọ̀ gbogbo yẹn lónìí inú ẹ̀kọ́ mi ni yes máa kà á ńgbà tí ilẹ̀ bá mú ẹ̀jẹ̀ tán wá máa ṣàn lórí ilẹ̀ for about 200 miles máa kà á o ti ka dẹ́sẹ̀ ogún. Shout Then the seventh hallelujah. angel emptied out his bowl into the air, and a mighty voice came out of the sanctuary of heaven from the throne of God, saying, "It is done. It is all over. It is all accomplished. It has come." And there followed lightning flashes, loud rumblings, peals of thunder. ẹ ṣe ẹ lọ sórí kẹrìndínlógún orí kẹrìndínlógún ni wọ́n ti lo èdè yẹn má bínú sí mi orí kẹrìndínlógún Revelation ẹsẹ̀ chapter kẹrìnlá. 16, verse 14. ẹ ṣe mo fẹ́ lo èdè yẹn kó má di pé ṣe ni mo kàn ń sọ̀rọ̀ látàgbárí orí kẹrìndínlógún 16:14. yes lèdè amagedoni ti nítorí jáde ẹ̀mí èṣù ni wọ́n ti ń ṣe iṣẹ́ ìyanu bẹ́ẹ̀ ni àwọn tí ń jáde lọ sọ́dọ̀ àwọn ọba gbogbo ilẹ̀ ayé láti gbá wọn jọ sí ogun ọjọ́ ńlá Ọlọ́run Olódùmarè bẹ́ẹ̀ ni kíyèsí mò ń bọ̀ bí olè ìbùkún ni fún ẹni tí ń ṣọ́nà tí ó sì ń pa aṣọ rẹ̀ mọ́. so àwọn And they gathered them together at the place which in Hebrew is called Armageddon. thank you wọ́n á kó wọn jọ sí amagedoni The nations of the world will gbogbo be ọba ayé gathered. akérò jọ The kings of the earth will gather. tí ò bá ogun yẹn lọ Those who remain, àwọn orílẹ̀-èdè yẹn là ń kó bọ̀ níbi ìdájọ́ yìí. those nations, the Àwọn tó remainders kù. of them who o. didn't perish in the Armageddon o. will be gathered àwọn at this tí ìfúntí judgment. yẹn àwọn ológun ló máa bá ìfúntí lọ ṣùgbọ́n àwọn tí ò bá ìfúntí lọ àwọn ló ń bọ̀ níbi ìtẹ́ ìdájọ́ tà The ní ká. soldiers will perish with Armageddon, but those who remains Gbogbo will be orílẹ̀-èdè judged ni. here, all nations so of ẹ the jẹ́ kí yẹn world. wọ ọkàn wa gẹ́gẹ́ bí èdè tí mo lò kókó kan ṣoṣo tí a ní gbàgbé ni mo ní ká kà lẹ́ẹ̀kan láti verse 37 Matthew 25 títí di ẹsẹ̀ ogójì yẹn ni pé ẹ jẹ́ ká kà kánara wa Verse létí 37 to ẹ bẹ̀rẹ̀ 40. ní 37 yes ẹsẹ̀ Bẹ́ẹ̀ náà ogójì ni gan ni àwọn mo ń lọ olóòótọ́ yes yes yóò dá lóhùn wípé Olúwa nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́ bẹ́ẹ̀ ni tí àwa fún ọ ní oúnjẹ bẹ́ẹ̀ ni tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́ tí àwa fún ọ ní ohun ó ti tó sọ òyìnbó ẹ̀kẹ́ wa And bọ́ sí when ẹsẹ̀ did we ogójì see you a stranger and welcomed and entertained you, or naked and clothed you? ẹ bọ́ sí ẹsẹ̀ ogójì ọba yóò sì dáhùn yóò sì wí fún wọn pé lóòótọ́ mo wí fún yín níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jù lọ ẹ̀yin ti ṣe é fún mi. ẹ o. And the king will reply to them, "Truly I tell you, in so far as you did it for one of the least in the estimation of men, of these my brethren, you did it for me." èdè arákùnrin yẹn gangan la fẹ́ túmọ̀ lálẹ́ yìí
We want to interpret the word brethren. bóyá kí n tó máa túmọ̀ ẹ̀ gan ní nǹkan tó jẹ́ ẹ jẹ́ kí n ìyẹn ló máa gbé mi lọ sí ẹ jẹ́ kí n padà ibi tí mo fẹ́ parí ẹ̀kọ́ sí ibẹ̀ kọ́ ni mo máa parí ẹ̀ sí. àwọn wo ni arákùnrin Jésù gangan? Who are the brethren of Christ? Contextually. o ibi méjì àwọn méjì ní Bíbélì là ń pè ní arákùnrin Jésù. Two people are called the brethren of Christ. We know the one that is applicable here. Number one. Matthew orí ìkẹtàlá. Matthew 13. ẹsẹ̀ 55 to 56. ẹ jẹ́ ká sáré kà yẹn. Verse 25 to 26. ọmọ gbẹ́nàgbẹ́nà kọ́ yìí ìyá rẹ̀ kọ́ à ń pè ní Maria àti àwọn arákùnrin rẹ̀ kọ́ Jákọ́bù, Jósè, Símónì àti Júdà. àwọn ará alẹ́ rẹ̀ nìyẹn àwọn arákùnrin rẹ̀ kọ́. Is this not the carpenter's son? Yes. Is not his mother called Mary? Yes. And are not his brothers James and Joseph and Simon and Judas? Yes. àti àwọn arábìnrin rẹ̀ gbogbo wọn kí ó ń bá wa gbé níhìn. mo ń kánjú àwọn arákùnrin nìyẹn àwọn ọmọ ìyá ẹ̀ àwọn ènìyàn rẹ̀. His biological brothers and sisters are his brethren. nínú Jòhánù orí keje ẹsẹ̀ kẹta sí ìkarùn ẹ jẹ́ ká tún wò yẹn náà ẹ tún rí àwọn èdè arákùnrin mi níbẹ̀. nítorí náà yes. àwọn arákùnrin rẹ̀ wí fún un pé lọ kúrò níhìn yìí kí o sì lọ sí Jùdíà kí àwọn ọmọ ẹ̀yìn rẹ pẹ̀lú kí o lè rí iṣẹ́ rẹ tí ìwọ ń ṣe. So his brother said to him, leave here and go into Judea, so that your disciples there may also see the works that you do. This is no place for you. ẹ ká dẹ́sẹ̀ karùn-ún mo fẹ́ méjì kan jáde níbẹ̀ èdè kan ṣe pàtàkì ẹ ti ká débẹ̀. nítorí pé àwọn arákùnrin rẹ̀ kò tilẹ̀ gbà á gbọ́. èdè tí mo fẹ́ lò yẹn àwọn arákùnrin rẹ̀ níbí wọn ń ṣe onígbà wọn ò gbà á gbọ́ àwọn ará adé rẹ̀ tí ò gbà á gbọ́ wọn ò gbà á gbọ́. Who do not believe in him, they are unbelievers. No, Jews. bàbá wa Paul wá bá a lu lóòtẹ́ nínú Róòmù orí kẹsàn-án ẹsẹ̀ kẹta sí ìkarùn àwọn ènìyàn mi àwọn ènìyàn rẹ̀ àwọn arákùnrin mi àwọn ìbátan mi tí í ṣe ọmọ Ísírẹ́lì nípa ti ara. In Romans chapter 9 verse 3 there you see it 1 to 3 there. ẹsẹ̀ kẹta verse 3. tí wọn ò gba Jésù tí wọn ò gbà gbọ́. The people of Israel who did not believe Jesus. You are reading. nítorí mo fẹ́ràn lè gbàdúrà pé kí á kẹ́mi tìkára mi kúrò lọ́dọ̀ Kristi nítorí àwọn ará mi àwọn ìbátan mi nípa ti ara. For I could wish that I myself were accursed and cut off and banished from Christ for the sake of my brethren instead of them, my natural kinsmen and my fellow countrymen. àwọn ẹni tí í ṣe Ísírẹ́lì tí àwọn ẹni tí ìsọdọmọ ń ṣe àti ògo àti májẹ̀mú àti ìfúnnilófin àti ìsìn Ọlọ́run àti àwọn ìlérí. For they are Israelites, and to them belong God's adoption as a nation, and the glorious presence, Shekinah, with them were with the spiritual covenants made. ẹ máa làágùn jìnnà àwọn arákùnrin níbí báyìí rí i pé àwọn Júù tí a fún ní májẹ̀mú tá a fún lófin tá a fún ní ìlérí tètè wọ́n jẹ́ ti ìjọba àwọn gangan ló ní ìsọdọmọ àwọn ló ní ìsìn Ọlọ́run àwọn Júù nìyẹn àwọn arákùnrin Jésù nìyẹn. The brethren mentioned here are the Jews. They were originally the owner of adoption, of God, of promises, and of covenant. They are the brethren of Christ in one context. ó tọ̀ àwọn tirẹ̀ wá àwọn tirẹ̀ kò sì gbà àwọn arákùnrin rẹ̀. He came to his, and his does not receive him. Those are his brethren. èdè kan wà nínú Hébérù orí kejì tí a lè túmọ̀ sí ọ̀nà méjì ṣùgbọ́n primary day àwọn arákùnrin rẹ̀ a tún lè túmọ̀ rẹ̀ sí àwọn gbogbo ènìyàn lórí àwọn èdè kan tí ń bọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ láìpẹ́. Hébérù orí kejì. Hebrew chapter 2. ọ̀tẹ̀wé ló gbé yẹn fúnra 17 to 18 ló yẹ kó jẹ́ kì í ṣe 18 to 17. nítorí náà. ọ̀tẹ̀wé nìyẹn ẹ fọwọ́ yí padà ọ̀tẹ̀wé ló ṣe àṣìṣe. yes 17. nítorí náà yes. ó yẹ pé nínú ohun gbogbo kí ó dàbí àwọn ará rẹ̀. kó dàbí kíni o àwọn ará rẹ̀ kó dàbí àwọn ènìyàn rẹ̀. kí ó lè jẹ́ aláàánú àti olóòótọ́ olórí àlùfáà. níbẹ̀ yẹn nínú ohun tí ṣe ti Ọlọ́run. tá a bá fẹ́ rí fa sọ̀rọ̀ lórí àlùfáà Ísírẹ́lì ló lórí àlùfáà so àwọn ará rẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń lọ lórí àlùfáà àwọn Júù ni nínú ohun gbogbo kó dàbí àwọn ènìyàn rẹ̀
àwọn ará rẹ̀ like his brethren. So it is evident that it was essential that he be made like one of his brethren in every respect, in order that he might become a merciful, sympathetic, and faithful high priest in the things related to God, to make atonement and propitiation for the people's sins. àwọn ará rẹ̀. His brethren there are the Jews that Jesus now aimed at becoming like them. So àwọn ará Ísírẹ́lì ló ní olórí àlùfáà. The high priesthood belongs to the people of Israel. wọ́n ní Jésù wá dàbí àwọn ará rẹ̀ so that òun á wá jẹ́ olórí àlùfáà tó jó lóòótọ́ àti aláàánú ju àwọn olórí àlùfáà tó ti ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. He adjusted like to become one of his brethren so as to be the perfect high priest for Israel. tí a bá kàn fẹ́ mú lò kó kàn kèfèrí gan torí àwa ò ní nǹkan kan àlùfáà àánú kankan ẹ bọ́ra nǹkan kan láàrin àtàwọn wọ̀nyí. So we can apply it to the Gentiles, but contextually is not for non-Jews. tá a bá fẹ́ mú lò fún àwọn Gentiles a fẹ́ mú lò fún àwọn Kírísítíẹ́nì tó ti gba Jésù. If you want to apply it, it is only applicable to believers. arákùnrin rẹ̀ gangan tó lólórí àlùfáà tí wọ́n nísìn tí wọ́n lófin ní àwọn Júù nípa ti ara. But contextually is for the Jews. ọ̀nà kejì tí a tún lè túmọ̀ arákùnrin sí eléyìí tí bí àgbàgbàtà bá ń wò ó mìíràn ẹ̀ wá rí i pé eléyìí tí mo fẹ́ sọ yìí kò bá ẹ̀kọ́ yìí mu rárá kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀kọ́ yìí. nínú Matthew. Another meaning is this, which is not related to this lecture. Thank you very much. Matthew orí kejìlá. In Matthew chapter 12. ẹsẹ̀ 47 through 50. Verse 47 to 50. Yes, ẹ jẹ́ ká gbé nígbà náà ni nìyẹn. ẹnìkan wí fún un pé Bẹ́ẹ̀ni. wò ó ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ dúró lóde wọ́n ń fẹ́ bá ọ sọ̀rọ̀. ṣùgbọ́n ó dáhùn ó sì wí fún ẹni tí ó sọ fún un pé ta ni ìyá mi àti ta ni àwọn arákùnrin mi. ó sì na ọwọ́ rẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó wí pé ẹ wo ìyá mi àti àwọn arákùnrin mi, nítorí ẹnikẹ́ni tí ó bá ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ lé ọ̀run òun náà ni arákùnrin mi àti arábìnrin mi Someone àti said to ìyá mi. him, "Listen, your mother and your brothers are standing outside seeking to speak to you." But he replied to the man who told him, "Who is my mother and who are my brothers?" And stretching out his hand towards not only the 12 disciples, but all his adherents, he said, "Here are my mother and my brothers. For whoever does the will of my Father in heaven is my brother and sister and mother." ṣé ẹ fọkàn bá a lọ bẹ́yẹn níbi ìbáyìí Jésù jẹ́ ká mọ̀ yìí pé àwọn tó bá gbọ́rọ̀ Ọlọ́run tó bá gba Jésù tó bá ń ṣèfẹ́ Ọlọ́run àwọn ni arákùnrin mi. Here, there is an extension there that Jesus was pointing to those who were listening to his message, that they are his brethren. So those who pay attention to the word of God, following Jesus, would also be called his brethren. nígbà tó ń pe àyájọ́ lé àwọn èdè Yorùbá tí mo lò yẹn má bínú o tó ń gẹ̀gùn lé àwọn Farisí lórí pé ìgbéni fún ẹ̀yin Farisí àti àwọn akọ̀wé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. When he was pronouncing woes on the Pharisees and the scribes, ó ń bá àwọn ọmọlẹ́yìn sọ̀rọ̀ yìí pé ẹ má pe ẹnikẹ́ni ẹsẹ̀ 23 Matthew 23 verse 8 kí n kúkú mú èdè jáde torí à ń gbọ́ lẹ́nu Jésù fúnra ara rẹ̀ Matthew 23 verse 8. ṣùgbọ́n kí a má ṣe pe ẹ̀yin ní rábì nítorí pé ẹnìkan ni olùkọ́ yín àní Kristi ará sì ní gbogbo yín. ìyẹn ò túmọ̀ sí pé a ò ní lólùkọ́ni nínú ṣọ́ọ̀ṣì torí èdè rábì olùkọ́ni ń bọ̀ kẹ́nìkan ń bọ̀ gbogbo yín arákùnrin ni yín ìyẹn ni pé àwọn tó gba Jésù arákùnrin ni yín. that all believers, those who believe in Christ, all of them are brethren. ìyẹn wàá túmọ̀ It sí doesn't pé mean that there will no chance for leadership or pastors in the church. kò túmọ̀ sí pé No. kò ní sólùkọ́ni nínú ṣọ́ọ̀ṣì tá a máa It bu ọlá doesn't fún neutralize ẹ̀yìn á tó torí àwọn those míì tí with máa ń teaching túmọ̀ ministry. àwọn míì tó bá Bíbélì jẹ́ tó sọ pé ara ni wá kò sí olùṣọ́ àgùntàn kò sí olùkọ́ni ó wà ní Bíbélì akẹ́kọ̀ọ́ wà Some people went to olùkọ́ni the wà. extreme by saying that Bíbélì there dẹ̀ is sọ no wá. leader, there is no pastor or teacher. ẹ bu ọlá fún àwọn olórí yín And the olórí Bible wa says you should honor bishop our wa leaders. olùkọ́ni wa We have teachers, evangelist wa àti pastors, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. bishops, and ẹ so bu on. ọlá fún wọn Apostles, ẹ jẹ́ ká fàyọ̀ evangelists. ṣe ìyẹn wà ní Bíbélì Let us give ṣùgbọ́n honor to them.
generally ìkànnì wa níwájú But at the Olúwa. same platform of salvation, we are all brethren. ìgbà tí Jésù fẹ́ máa lọ lẹ́yìn ìgbà tó jíǹde kó nù. When Jesus was about to ascend to heaven tó ń after bá Pétérù resurrection, sọ̀rọ̀ nínú Jòhánù orí kọkànlélógún. he spoke to Peter in John ó ní kò 21. fẹ́ràn mi bí. Say, do you love me? ẹ tẹ̀ jẹ́ ká wo èdè díẹ̀ ń bẹ́. Do you love me? èdè tí mo fẹ́ lò wà ní 22 nígbà tó máa Verse parí ọ̀rọ̀ 22. yẹn. ó ní Jésù máa wí fún un pé yes bí èmi bá fẹ́ kí ó dúró títí èmi ò fi dé bẹ́ẹ̀ni kí lè èyí nì sí ọ Bẹ́ẹ̀ni. ìwọ máa tọ̀ mí lẹ́yìn. máa kà á. Jesus said to him, If I 24 want ló you ti to máa stay, dúró. survive, live until I come, what is that to you? What concern is this of yours? You follow me. máa kà á lọ. nítorí náà ọ̀rọ̀ yìí sì tàn ká láàrin àwọn arákùnrin pé ọmọ ẹ̀yìn nì kì yóò kú ṣùgbọ́n Jésù kò wí fún un pé òun kì yóò kú. àwọn arákùnrin tí wọ́n rí fáàsì báyìí ni àwọn ọmọlẹ́ẹ̀. lẹ́yìn. ọ̀rọ̀ yẹn ń tàn káàkiri láàrin àwọn arákùnrin. The brethren there are the disciples. They are disciples, basically. ṣé yẹn ti yé eyín bẹ́ẹ̀ yẹn níbẹ̀ yẹn. ẹ jẹ́ ká wá tún gbé èdè wọ́ èdè gangan tí a máa mú jáde láti inú ìwé Sam ní Hébérù orí kejì ẹsẹ̀ ìkọkànlá sí ìkẹtàlá. In Hebrews Àgbé yẹn chapter láti inú- 2, verse àgbé yẹn láti 11 inú to 30. inú Sáàmù láti mú wá ní máa lọ sẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ Nítorí- níbí. ó wà ní Psalm 22 o mi ò ra yẹ kálálẹ̀ ni o. It's in Psalm 22. yes nítorí àti ẹni tí ń sọ ni di mímọ́ àti àwọn tí à ń sọ di mímọ́ láti ọ̀dọ̀ ẹnìkan oṣù ní gbogbo wọn nítorí èyí tí kò ṣe tì í lójú láti pè wọ́n ní arákùnrin wípé èmi ò sọ̀rọ̀ orúkọ rẹ fún àwọn ará mi láàrin ìjọ ni èmi ò kọrin ìyìn rẹ. ó ti tó o. For both he who sanctifies, making men holy, and those who are sanctified, all have one Father. For this reason, he is not ashamed to call them brethren. For he says, I will declare your name to my brethren in the midst of the worshiping congregation. I will sing hymns to praise so praise níbí to yìí you. àti Júù o àti kèfèrí àwọn tó bá gbàgbọ́ níbí là ń pè ní ara o. Whether those who are believe, those who are born again, whether Jews or non-Jews, are called brethren. láàárín ìjọ èmi yóò sọ̀rọ̀ orúkọ rẹ. In the church, that is in the gathering of the believers, I will declare your name. ẹ̀kọ́ yìí This lecture, èdè tí Jésù lò níbí yìí the á word wò of dáadáa Jesus wípé here, kò bá ibi yìí mu ẹ jẹ́ kí n mú kókó kan jáde tí mo fi fẹ́ sọ pé kò bá bí yìí mu. let me bring a point. orí kẹwàá torí In Matthew chapter 10, it's not in conformity with this place. It doesn't ebi pa perfectly mi ò fit fún in. mi lómi. Say, I was thirsty and you gave me water. àwọn ìgbà tó máa bá àwọn arákùnrin sọ̀rọ̀ àwọn ọmọ ẹni tó bá fún yín lómi ní orúkọ disciple ni Matthew sọ̀rọ̀ lé lórí kì í ṣe àwọn ọmọ lẹ́yìn ló máa fún ni lómi ẹni táwọn máa fún lómi ni ọmọ lẹ́yìn àwọn tá a rán níṣẹ́ oníwàásù là ń fún lómi tá a ń fún láṣọ àwọn là ń bá nínú wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Matthew 24. It is the disciples that were supposed to be given water Thank and you. not the disciples giving water to Thank you very someone much. else. Matthew orí kẹwàá Matthew chapter 10, ẹsẹ̀ ogójì dé kejìlélógójì. verse 40 ẹni to tí ó bá 42. gbà yín ó Bẹ́ẹ̀ni. gbà mí bẹ́ẹ̀ni ẹni tí ó bá sì gbà mí ó gba ẹni tí ó rán mi. àwọn arákùnrin rẹ̀ nìyẹn àwọn ọmọlẹ́yìn nìyẹn ẹni bá gbà yín ó gbà mí ẹni tó bá gbà yín ó gba ẹni tó rán. Anybody that believe that accept you, accept me, and anybody that accepts me, accept he that máa sends ka me. bíbélì ojọjọ ń yé wa. ẹni tí ó bá gba wòlíì lé orúkọ wòlíì yóò jẹ èrè wòlíì bẹ́ẹ̀ni ẹni tí ó bá sì gba olódodo lé orúkọ olódodo yóò jẹ èrè olódodo. kò tí ì tán. He who ẹnikẹ́ni tí ó receives bá sì fi kìkì aago omi tútù fún ọ̀kan nínú àwọn onírẹ̀lẹ̀ wọ̀nyí mu nítorí orúkọ ọmọ ẹ̀yìn lóòótọ́ ni mo wí fún yín kì yóò pàdánù èrè rẹ̀. sọ̀nìbó ẹ̀ ó kílíà. He who receives and welcomes and accepts a prophet, because he is a prophet, shall receive a prophet's reward. And he who receives and welcomes and accepts a righteous man, because he is a righteous man, shall receive a righteous man reward. And whoever gives to one of these little ones in rank or influence even a cup of cold water, because he is my disciple, surely he shall declare to you, he shall not lose his torí ó reward. jọ́ ọmọ lẹ́yìn torí ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ bá ti fún ní omi tẹ́ ẹ tọ́jú ẹ̀ ohunkóhun tẹ́ ẹ bá ti ṣe fún yóò gba èrè òun á pé òun Jésù ń bọ̀ láti wá san èrè fún
n tí ẹ ṣe fún ìkan kékeré nínú àwọn arákùnrin àwọn ọmọlẹ́yìn yìí tí mo rán níṣẹ́. Anyone that blesses or hospitalizes any of the ministers or disciples of Jesus Christ, Jesus himself will reward such person. So tí a bá wá fẹ́ lo èdè Jésù níbí yìí. We want to use the language of Jesus here. Àwọn tó bá Jésù ṣiṣẹ́. Those who are co-workers with Jesus. Nígbà tó bá dé. When he returns. Nǹkan táwọn èèyàn bá ṣe fún wọn ni wọ́n máa gba èrè rẹ̀. That when Jesus returns, those people that bless them will receive the reward. Ìgbà tó kórílẹ̀-èdè àgbáyé jọ. And when he gathered the nations of the world. Kí ni àwọn orílẹ̀-èdè ṣe fún àwọn arákùnrin rẹ̀? What did the nations do to his brethren he sent to work for him? Ìdí àfi sọ pé kì í ṣe Kìrìsìtẹ́nì níbí ni pé kì í ṣe ibi tá a máa kó Kìrìsìtẹ́nì sí ní orí ilẹ̀ ayé níbi ìdájọ́ orílẹ̀-èdè. Ibi ìtẹ́ ìdájọ́ Kristi ni Kìrìsìtẹ́nì ń lọ. Why we say that it is not Christian because it is not in this world that the Christian will be judged. Rather, they will be judged at the judgment seat of Christ. Ẹ jẹ́ kí kúkú lo èdè kó lè mẹ́kọ̀ọ́ mú dáadáa. Kì í ṣe àwọn kèfèrí tó gba Jésù. It's not Gentile believers that will be gathered here to be judged. Tí a bá fẹ́ mú bí ìlò gan dáadáa, Matthew orí 10 tí a kà yẹn, àwọn Jews believers ni a rán sí àwọn Jew. Ẹ má ya ọ̀dọ̀ kèfèrí rárá. Now, if we want to contextually give it a meaning, we discover that the Jews believers were sent to Jews, not to the Gentiles. They should not go to the Gentiles. Whatever they do to you, they will be rewarded. Explain how they will afflict them. Anywhere you accepted, I am accepted. So where we are using now here. God's sole business is salvation. Ètò ìgbàlà. Ìyẹn ni pé ètò ìgbàlà tó tè máa bá wọn orílẹ̀-èdè àgbáyé lẹ́yìn ìgbà tí a bá ti gbà wọn àyànfẹ́ sókè lẹ́yìn ìgbà tí Ọlọ́run gan bá ti jagun amágójó nìdán ó sì máa gba àwọn kan là nínú orílẹ̀-èdè àgbáyé àwọn tá a máa gbàlà níbẹ̀ nǹkan tán bá ṣe fún àwọn arákùnrin Jésù náà ṣe máa rí gbàlà. Now, God is after salvation in batches. Even after the rapture and even after the Armageddon, the remnant that remain in the world, God will still save some there. Àwọn tó ń wà láyé tí wọ́n la inú ìpọ́njú kọjá lẹ́yìn Armageddon lẹ́yìn ìgbà tí Jésù bá dé nínú ògo la máa kórílẹ̀-èdè àgbáyé jọ síbi ìtẹ́ ìdájọ́ tá à ń sọ níbí yìí ibi ìdẹ́jà orílẹ̀-èdè gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá ló máa kó jọ Ọlọ́run á wá treat wọn bí ewúrẹ́ àtàgùntàn bí ewúrẹ́ àti àgùntàn. Now the yardstick for survivor during this period will be based on the kindness of those people to the people of Jesus Christ. And God will separate them. Now remember that during the rapture, Jesus, the saints, the believers would have been taken up. Mo ti da gbogbo ẹ̀rú o bí mo ṣe tẹ́kọ́ ló ṣe rí o ṣùgbọ́n kẹ́kọ̀ọ́ yẹn lè yé wa. Róòmù orí 11 Romans chapter 11 tẹ́ bá ka ní Amplified Bible Translation àjẹkọ̀yé yín Róòmù orí 11 ẹsẹ̀ ìkejì. Romans chapter 11 verse 2. Yes. Ọlọ́run kò ta àwọn ènìyàn rẹ̀ nù. Yes. Tí ó ti mọ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. Tàbí ẹ̀yin kò mọ̀ bí ìwé mímọ́ ti wí ní ti Èlíjà bí ó ti ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run sí Ísírẹ́lì wípé Olúwa wọ́n ti pa àwọn wòlíì rẹ̀. Ó ti tó bá mi ka Amplified Bible Translation. No, God has not rejected and disowned his people. Ẹ bá kíyèsí èdè yẹn o kò kọ̀ wọ́n kò já wọn kulẹ̀. Yes. Whose destiny he had marked out. Àkọọ́lẹ̀ ètò ìgbàlà wọn bí a ṣe yàn wá sí ìsọdọmọ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé àwọn wọ̀nyí a ti yàn wọ́n náà ṣe gbàlà. The people had been predestinated to salvation, just as we Gentile believers also have been predestinated. Yes. And appointed and foreknown from the beginning. Do you not know that the scripture says of Elijah how he pleads with God against Israel? Ó ti tó màmá àtẹ̀síwájú níbẹ̀ kókó kan níbí ni wípé àwọn ènìyàn rẹ̀ nípa ti ara àwọn Ísírẹ́lì bí a ṣe yan àwa náà
tí kẹ̀ǹfèrè rórò ọ̀fẹ́ gbà yìí a ṣètò ìgbàlà wọn ṣùgbọ́n wọ́n kọ Jésù sílẹ̀ fún ìgbà díẹ̀ kábà lè gbà wọ́n. Róòmù orí kọkànlá yẹn ṣàlàyé màmá mu díẹ̀díẹ̀ à ń bọ̀ níbẹ̀. What we have to know is that the Jews, because they forgot, they didn't accept Jesus, they were abandoned for a while, and God will remember them again for salvation. So ìgbàlà wọn tó ń bọ̀ yẹn ẹ wàá rí i pé ẹ jẹ́ kí n tiẹ̀ fẹsẹ̀ díẹ̀ tí kí n tó máa sọ bó ṣe máa ṣẹlẹ̀ ẹ ka Róòmù orí kẹsàn-án láti verse 27 to 29. Àìsáyà sì kígbe Romans nítorí chapter Yes. 9 verse 27 to 29. You are reading? Àìsáyà Yes. sì kígbe nítorí Ísírẹ́lì pé Bẹ́ẹ̀ni. bí iye àwọn ọmọ Ísírẹ́lì bá rí bí iyanrìn òkun apá kan ìyà ó gbàlà. Bó ti wù kán pọ̀ tó Ísírẹ́lì máa rí gbàlà o àgbà díẹ̀ nínú wọn. And Isaiah calls out over Israel, though the number of the sons of Israel be like the sand of the sea, only the remnant, a small part of them, will be saved from condemnation, perdition, and judgment. Nítorí Olúwa yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ lórí ilẹ̀ ayé yóò parí rẹ̀ yóò sì Ó ti tó o ní kókó yẹn òdodo. ti yé wa pé a máa gba Ísírẹ́lì là. Israel will be Ẹ̀hẹ́n. eventually saved Ẹ wá by bọ́ sí orí Jesus Christ. kọkànlá yẹn ẹ bẹ̀rẹ̀ ní verse 26. Look at chapter 11 Mo fẹ́ kí verse gbogbo ẹ̀ yé wa 26. ọ̀rọ̀ arákùnrin ló ti gbé mi débẹ̀ o bí Ísírẹ́lì ṣe máa rí gbàlà. How 26, Israel will be 27. saved Yes. as the God's Bẹ́ẹ̀. brethren. Bẹ́ẹ̀ ni a ó sì gba gbogbo Ísírẹ́lì là Bẹ́ẹ̀ni gẹ́gẹ́ bí a ti kọ pé bẹ́ẹ̀ni ní Síónì ni olùgbàlà yóò ti jáde wá bẹ́ẹ̀ni yóò sì yẹ ìwà bí Ọlọ́run kúrò lọ́dọ̀ Jákọ́bù. bẹ́ẹ̀ni. So all Israel will be saved, as it is written, the deliverer will come from Zion, he will banish ungodliness from Jacob. Ẹ̀yin ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi tẹ́ bá fẹ́ gbádùn You ẹ̀kọ́ yẹn. children of God, listen Ẹ to ka orí me. kọkànlá dáadáa yẹn. Read, if you want to enjoy this lecture, read Romans chapter 11 Ìfojú bá properly. wọn ní apá kan They were partially kí blinded a lè gbà wá wọlé. so that Gentiles will be Ọlọ́run tó engrafted. máa yí padà sí wọn. But God will very soon return to them. Ó máa gbà lára wọn là. He will save, I think, some fraction of them. Apá kan tí a dẹ̀ máa gbà là kí a tó máa pọ́n ayé lójú. Ìwé ìfihàn orí keje ṣàlàyé ẹ sàmì sí àwọn ènìyàn mi òjíṣẹ́ mi ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ And the kẹ́ni. remnant that will be saved before the great tribulation are Lẹ́yìn contained èyí- in Revelation Yes. chapter 7. 7 you are reading. Lẹ́yìn èyí ni mo rí áńgẹ́lì mẹ́rin Bẹ́ẹ̀ni dúró ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé bẹ́ẹ̀ni. wọ́n di afẹ́fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ayé mú Oh, that's great. kí ó má ṣe fẹ́ sórí ilẹ̀ tàbí sórí òkun Ó jẹ́ má ṣe tàbí sára fáàrí. igi. Má After parí this, má ṣe fáàrí kankan. Don't Ọwọ́ ọ̀tá la atẹ́gùn ayé wa. The breath of the world is in the hand of ọmọ God. Mo Ọlọ́run. máa ń sọ yẹn dáadáa. Ó lè fẹ́ ibi, ó dẹ̀ lè fẹ́ ire. He can blow evil or bad Bó or ṣe ń good. kórè wá, bẹ́ẹ̀ ló ń kó bí As he wá. brings blessing, he brings evil as well. Atẹ́gùn ibi Ọlọ́run ní fẹ́ lù ọ́ lórúkọ Jésù May Olúwa you o. not be blown out with that breath of evil. You are After this, I saw 4 angels stationed at the 4 corners of the earth, firmly holding back the 4 winds of the earth, so that no wind should blow on the earth or sea or upon any tree. Ibi tí mo fẹ́ kà, ẹ sàmì sí àwọn òjíṣẹ́ mi torí àkókò mi. Mark Ẹ bá mi sà, wọ́n sì ka my iye wọn. servants. mo sì gbọ́ iye àwọn Ẹgbẹ̀rún méjìlá ni wọ́n nínú ẹ̀yà kankan. Gbogbo rẹ̀ They jẹ́ are ọ̀kẹ́ méje ó lé 12,000 ẹgbàá each from each nínú tribe. ẹ̀yà Ísírẹ́lì kì í ṣe gbogbo ẹ̀ Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni wọ́n dárúkọ wọn àìsàn mi ò sọmọ Rúbẹ́nì àbọ̀mọ Rúbẹ́nì ni ọ́ ọmọ Júdà ni ọ́. Is Israel as a nation 12,000 from each tribe Ẹ má spiritualize into ẹ̀. 12 tribes Ẹ̀hẹ́n. of Israel, Ṣé ẹ rí àwọn 144,000. wọ̀nyí ni a máa sàmì sí lára God will mark them, He will nígbà seal tí Ọlọ́run them. bá ń gbógun ti ìjọba When sùn. God will continue, when God punishes the Àwọn government wọ̀nyí ni àwọn of the tó rí world, ìgbàlà tọ́lọ́run fẹ́ rán níṣẹ́ láti kéde ìrere ìjọba nínú ìpọ́njú ńlá. they are the Jehovah Witnesses during the Great Tribulation. Bíbélì ló pè wọ́n ní ẹlẹ́rìí hùn. Yeah, Bible, Isaiah God 43 called verse 10. them Ìwọ ni his ẹlẹ́rìí mi. witnesses. You are my witnesses. Ẹ o èdè Jehovah Witness ẹ bá ti ní Bíbélì àwọn Jehovah Witness gangan àwọn ọmọ Ísírẹ́lì ló ní oúnjẹ bẹ́ẹ̀ àwọn ló máa jẹ́rìí ìrere The people ìjọba of Israel are ní ìgbà Jehovah ìpọ́njú ńlá ní Witnesses. àkókò wàhálà. They will testify of God during the time of the Great Ìwé Tribulation. yẹn wà ní ìwé Isaiah 43:10 náà ní In kàlá Isaiah lẹ́yìn. 43 verse Àwọn ló 10. máa wàásù ìrere ìjọba. They will Ìrere preach the ìjọba gospel oríṣi tiwa of the ìrere kingdom. ìrere orí ọ̀fẹ́ ni tiwa. Our- Kristi tí a kàn mọ́ àgbélébù
The gospel of the kingdom doesn't belong to us, but the gospel of grace, Jesus crucified. torí Israẹli ló ní ìjọba. Because the kingdom is owned by Israel. àwọn ní Jésù ń bọ̀ wá ṣèjọba lé lórí ilẹ̀ ayé. Jesus coming to reign over them in the world. Jésù kú. Jesus died. He was buried. ó sọ̀kalẹ̀ rẹ̀ He went to hell. ó jíǹde níjọ́ He rose on the third day. ó gòkè And he ascended to ìrere heaven. tí wà nìyẹn. That's our gospel. Kọ́ríńtì kìíní orí kẹẹ̀ẹ́dógún 1 nìyẹn. Corinthians chapter láti ẹsẹ̀ 15. ìkẹrin sí ìkarùn ìrere tí wà From verse nìyẹn. 3 to 4. ṣùgbọ́n ìrere ìjọba àwọn ẹlẹ́rìí Jèhófà ló máa kéde But the rẹ̀. kingdom, the gospel of the kingdom is for the Jehovah Witnesses. inú ìpọ́njú The náà máa ṣe Jews. ọmọ Ísírẹ́lì ló ń jẹ́ lẹ́rìí Jèhófà o àwọn ẹlẹ́rìí. They will be giving birth to during the tribulation. àwọn ni ọ̀kẹ́ méje ó ní ẹgbàájì They are the ènìyàn tó máa kéde ìrere. 144,000. àwọn ni arákùnrin tó máa gbanú ìpọ́njú They were kọjá. the brethren that will pass lè through yé the yín, great tribulation. àkókò yẹn la máa bí wọn tán máa rí gbàlà. That was when they will be born ó ní again. mo rí ọkùnrin tó fọwọ́ sẹ́gbẹ̀ẹ́ tó ń rọbí. Yeah, I saw a man with his hand by his side. ẹ̀rí àṣà 66 mo fẹ́ lò pọ̀ In láti ẹsẹ̀ Isaiah kékeré kẹwàá 66. tí ẹ bá fi wé Jeremáyà orí ọgbọ̀n ẹsẹ̀ kẹ́. Ísírẹ́lì nìyẹn ìràwọ̀ méjìlá àlá Joseph nìyẹn oòrùn òṣùpá ìràwọ̀ mélòó ìràwọ̀ méjì Ísírẹ́lì ló ń jẹ́ bẹ́ẹ̀ orílẹ̀-èdè ni. The sun, the moon, and the 12 stars are referring to the people of Israel, the nation Israel. mo rí obìnrin náà ń rọbí. And the woman was bá a ṣe máa travailing. gbà wọ́n là nínú ìpọ́njú tí ọ̀tá máa gbógun fún ètò ìgbàlà That nìyẹn. was how they will be ẹ má saved during gbàgbé the ó tribulation. bí ọmọ rẹ̀. He gave a birth to gbé his ọmọ son. náà pamọ́ fún ọdún mẹ́ta àbọ̀ 1,260 days nínú aginjù. If- a pa wọ́n mọ́ ọwọ́ ọ̀tá ò ní bá wọn. These people will be preserved in the wilderness by God. God will a provide a gba place ọmọ for rẹ̀ them. lọ sókè a pa Ísírẹ́lì mọ́. And so the child will be taken orí up, but kẹrìnlá Israel will láti máa gba preserve. àwọn ọmọ yẹn lọ sókè ọ̀run. Or in chapter 14, those people will be tí taken àwọn to heaven. ènìyàn bá ṣe fún Ísírẹ́lì orílẹ̀-èdè a máa gbógun ti ẹni bá ti sọ pé Ọlọ́run torí ìjọba aṣòdì tó ń bọ̀ ní ayé kò fẹ́ gbọ́ nǹkan kan tó ń jẹ́ Ọlọ́run kò fẹ́ gbọ́ rárá. Now, as many that made truce with Israel will be justified because the judgment of Antichrist is actually anti-God. kò fẹ́ gbọ́ nǹkan kan nípa Ọlọ́run. He will not like to listen to ẹ má anything gbàgbé about òun ló máa God. lọ tẹ́ḿpìlì tá a pera rẹ̀ ní Ọlọ́run. Eventually, we enter into the temple and declare himself as ayọ̀jú ìjà God. sí Ísírẹ́lì. And he will wage war gbogbo against orílẹ̀-èdè Israel. tó bá support ẹ̀ láti bá Ísírẹ́lì jà ló rọrùn. As many Àwọn yẹn ni nations that arákùnrin support Jésù- him to Jésù wage war tọ́ka sí. against Israel will be in ẹni bá bá trouble. wọn gbógun ti Ísírẹ́lì nígbà yẹn ó rọrùn. Anybody that wage war against Israel will enter into gbogbo àwọn tá à ń trouble. jẹ níyà nígbà yẹn àwọn orílẹ̀-èdè kan á dìde wọn á lọ bá wọn nínú ilé ìwòsàn àmì nínú wọn á ṣàlọ́gbẹ́ wọn á tọ́jú ẹ̀ wọn ò ní jẹ́ kán jẹun ẹni tí ò bá ti lámì kò ní jẹun. All nations ẹni bá that ti take ló ń care of jẹjẹ nígbà the yẹn wounded gbogbo àwọn tó Israel, fún àwọn arákùnrin ẹ̀ ló ń jẹjẹ nígbà yẹn. as many that Àwọn feed yẹn his olóòótọ́. brethren, àwọn they yẹn are ló the ní ìbẹ̀rù faithful. Ọlọ́run wọ́n They sì have ní the ìbẹ̀rù fear pé of God. Ọlọ́run wà lórí ìtẹ́ Because they ènìyàn believe Ọlọ́run that God lélẹ́yìí. is on the throne. This person it belongs to àwọn God. ẹlẹ́rìí Jésù nìyẹn. They are Jehovah Witnesses. ẹni bá ti fún wọn lóúnjẹ Anybody that ó fún mi sponsor lóúnjẹ. them, ẹni feed fún wọn them, láṣọ has ó fún fed mi láṣọ. Jesus. ẹni bá ń lọ bọ̀ wọ́n nínú túbú ẹni bá To ṣe visit kíní kan them fún in wọn. their various bí ìgbà tí ọba jails. dáyà tó kó wòlíì pamọ́ Just nígbà like ayé when Obadiah hid nígbà ayé ọba Ahabu. prophets during the Bẹ́ẹ̀ni, time of Ahab. gbogbo orílẹ̀-èdè ẹnikẹ́ni orílẹ̀-èdè tó bá ti ṣe ohun rere fún àwọn arákùnrin tí ń ṣe Ísírẹ́lì As nígbà many nations that do good to the people of Israel, Jesus will reward them. nǹkan tí ẹ̀kọ́ ìdojúkọ gangan That is the focus of this lecture. ṣùgbọ́n bẹ́ẹ̀ mo ṣe sọ lẹ́ẹ̀kan But as I àwọn said, ìmúlò rẹ̀ the applications bí a ṣe lè múlò láti ràn wá lọ́wọ́ gbogbo láti encourage wa To a máa encourage máa us. sọ lórí ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára we'll Ọlọ́run be ṣùgbọ́n talking kẹ́ni on dáadáa that pé next week. ẹni bá ti gbógun ti àwọn ènìyàn Ọlọ́run Anybody that Ọlọ́run wage máa war against God's people, God will fight tẹ́ ẹ bá ti against ṣe them. fáwọn tó bá ti gba Jésù gbọ́ Ọlọ́run lè ṣe fún. Whatever good you do to believers, God will reward tí ẹ you. bá fọwọ́ yẹpẹrẹ báwọn òjíṣẹ́ Ọlọ́run ẹ rọrùn sí If you disrespect Anybody, ministers of anybody. God, God will not like it. ẹ bá ti bu ọlá fún wọn ẹ bu ọlá If fún you honor Ọlọ́run them, God will honor tó you. níbi òun là ń kà níbí That's what we are reading ìgbà wo now. lẹ ṣe léyìí sí mi Then they will ask, when did we nígbà do tẹ́ bá that? ṣe fún àwọn Say, once you've done it to my people, my brethren, fún ilé tó kàn wá gẹ́gẹ́ bí ìjọ. our concern here as a church, lóríṣiríṣi wà tá a máa mú lò. we will apply them. ibì kan tí gbogbo ayé fi mú lò lónìí wọ́n rí so many charity organizations ẹ máa gbọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ it has been established on this test pé ká àwọn tí yà ń jẹ
ó dáa o ojúṣe wa ni à á sọ̀rọ̀ lórí ẹ̀ àwọn tí ìyà ń jẹ tí ò nílé ká kọ́lé fún wọn ká tọ́ wọn ní skul ká ṣe. We Very can good, show very good. charity to the Very needy good. in the world. iṣẹ́ wa ni gẹ́gẹ́ bí ìjọ. It's our duty as tíjọba believers jókòó and ti yẹn church. ẹ gbọ́ nígbà tí mo bá débẹ̀ tíjọba jókòó ti yẹn tí yóò fi gbàdá sí àṣẹnu rẹpẹtẹ. But if the church Kí ni is mo pè? basically on that without getting souls to the kingdom, lórúkọ Jésù it is a waste. May we not labor in vain. bẹ̀tẹ̀ ẹ̀rí gbogbo ohun tá a kà níbí kì í ṣàwọn ẹlẹ́ṣẹ̀ lárákùnrin Jésù. The brethren here Kì í are not ṣàwọn- sinners. kò í ṣàwọn ẹlẹ́ṣẹ̀ lárákùnrin Jésù. They are not sinners. ní gbogbo bíbélì a ò lè rẹ ẹlẹ́ṣẹ̀ lárákùnrin In the Jésù. Bible, A ò lè no rí i. sinner there. So, but ohun tí ẹ bá ṣe sí àwọn ènìyàn Ọlọ́run. whatever you do to the ministers àwọn of tó gba God, jẹ́ you will be ìbá rewarded. àṣà àwọn tó mọ Ọlọ́run nínú Júù tàbí àwọn tó mọ Ọlọ́run nínú Whether those who are tí ẹ bá ṣe sí who are wọn children of God in the ẹ gba gospel èrè or rẹ̀. the Jews, Ẹ you will be gba rewarded. èrè rẹ̀. You will be rewarded. máa bọ́ àwọn arákùnrin mi. Feed my brethren. máa bọ́ àwọn àgùntàn mi. Feed my ẹ rí sheep. àwọn arákùnrin tí ẹ bá ti ṣe sí ìjọ ẹ ṣe sọ́lọ́run. Whatever you do to èmi yóò the sọ̀rọ̀ rẹ church, láàrin you've àwọn done to arákùnrin mi God. láàrin ìjọ I nìmi will yóò come to sọ̀rọ̀ the rẹ. midst of the church and ọwọ́ ńlá declare lè your fi gbúdọ̀ name. mú ìjọ Ọlọ́run tí Jésù fi We ẹ̀jẹ̀. must exalt the church ojú that Jesus dáadáa lè fi purchased with gbúdọ̀ his máa mú ìjọ blood. Ọlọ́run tí Jésù fi. ẹ̀jẹ̀ ara Ẹ rẹ̀. má We must gbàgbé. reverence the church Ẹ má that gbàgbé Jesus nígbà tí purchased Paul with gan his sọ, blood. ẹ máa tọ́jú agbo Ọlọ́run. Take care Ìjọ of the Ọlọ́run food of God. tí Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ The rà. church of God that Jesus purchased with his gbogbo tẹ́ bá blood. lè ṣe fún wọn ni ká ṣe fún wọn. Whatever you have at your Give. disposal, do to them. But Paul sọ ní Acts 20 give to them do anything you can do to them láti gbé wọn ró láti ràn To wọ́n sustain lọ́wọ́ and edify them. láti mú Do ìjọba Ọlọ́run whatever wọn lọ́rùn is láti at your tẹ́ ẹ disposal. bá ti ṣe sí wọn. Whatever Bí a you ṣe ń do sọ̀rọ̀ to yìí, them. brethren are in prison in some countries in Iran, Iraq, so many places, particularly in the Islamic world, up to China, up to Russia, people are still in prison for Christ's sake. Wọ́n jẹ wọ́n níyà. Àwọn èèyàn sì wà nínú túbú ní gbogbo Nàìjíríà wà ilẹ̀ níbí Lárúbáwá ogun tó yẹn. ń jà ní Southern Kaduna ogun ẹ̀sìn ló ń jà ní Southern Kaduna ogun ìrere ogun Even Boko in Haram Southern ogun ìrere ló ń jà Kaduna lọ́wọ́lọ́wọ́ people are suffering for the The gospel Boko sake. Haram are actually hitting it hard on But believers, tẹ́ ẹ on bá ṣe Christians fún àwọn here. arákùnrin The tó gba religious Jésù yẹn, crisis. gbogbo Whatever àná bá you ṣe fún do wọn, to alleviate the wọ́n á gba burdens èrè of rẹ̀. the Wọ́n á gba oppressed èrè rẹ̀. Christians, wọ́n á you gba will èrè. be rewarded. So iṣẹ́ ìrere iṣẹ́ àánú ni iṣẹ́ oore ọ̀fẹ́ ni iṣẹ́ ìrànlọ́wọ́ The work of the gospel is iṣẹ́ ìgbọ́nilọ́wọ́sókè uplift, iṣẹ́ uri encouragement, arọ́nì wọ́n máa gbé ni lọ́wọ́ sókè. to raise up the hands of iṣẹ́ ìrere the weary. iṣẹ́ johannu aya kusa àwọn maria mangaleni àti àwọn obìnrin work tó ń of the tẹ̀lé gospel, jésù tó wọ́n like- tọ́jú jésù nínú ìní wọn ni Like iṣẹ́ the ìrere. wife of Uzzah. So it is your duty to take care of the church, take care of ministers, take care of the gospel, take care of those who are in prison. Ojúṣe wa ni láti bójútó àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run, àwọn tó wà ní máa túbú. ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀ ṣùgbọ́n kó yé wa Explain níbi in full orí next ilẹ̀ ayé week. nìdájọ́ eléyìí o. This judgment is in this world. ṣé wà wá kìrìsìtẹ́nì ibi ìtẹ́ ìdájọ́ kristi là wá ń lọ. But Àwa Christians kò ní will be ṣaláì rewarded fara at the níbi judgment ìtẹ́ ìdájọ́ seat of Christ. níbẹ̀ láti gba ohun tí a ṣe That's ní. why we will be rewarded èmi ní paul based wá sọ on fún wa our pé ọlọ́run ò activities in ní the world. gbàgbé iṣẹ́ rere tí ẹ ṣe Which Paul said, tí ẹ God sì will ń not ṣe nítorí forget orúkọ rẹ̀ your ọlọ́run ò good ní gbàgbé. works which you did and you are doing iṣẹ́ àwọn kan in jóná His name. àwọn Although kan some gbá people's èrè work will be consumed lórúkọ jésù and iṣẹ́ wọn ò ní some jóná. will receive mo reward. tiẹ̀ ti ń sọ lánàá mo ní bí ọ̀rọ̀ kan lèmi àti pọ̀pọ́ mi sọ débẹ̀ nù lé mo ní wẹ́ẹ́ mo ní pọ̀pọ́ mi mo ní bàbá Ògúnníran ti gbé kalẹ̀ mo ló sọ pé ká bẹ ọlọ́run kélé tó máa jóná mọ́ pọ̀ jù pé torí àwọn ọmọ ọlọ́run kan là ń sọ gbogbo bọ́n ṣe ń jànú ìrere tó yẹ pé ìjọ́ndà ni wàásù àmàjẹ́tà máa fẹ́ jà mo ní ẹ̀ eléyìí tá a bá fún ní kálukú ni kó ṣe o mo ní àṣenù rẹpẹtẹ máa wà ọlọ́run má jẹ́ ká ṣenù pọ̀ jù ní o ọkàn tá a fi ṣe ọkàn ni ọlọ́run wo ọlọ́run ní jẹ́ ká ṣe ṣenù rẹpẹtẹ o. So all we strive at is that God should help us to reduce wastages. tó níbi tá a dé lónìí àá wàá bá ọlọ́run sọ. Today we are going to talk to ìrántí wa God. rèé kí This làwọn is our náà lè ṣe fún àwọn generation. arákùnrin jésù. What do we do to Christ's brethren? tá a bá ṣe àwa gba èrè tiwa níbi ìtẹ́ ìdájọ́ kristi. What we do, we receive our reward at Christ's. gbogbo ohun tá a bá ṣe Judgment lónìí seat. ọlọ́run á sẹ́ níbi ìtẹ́ ìdájọ́. Whatever we do to ẹ má further gbàgbé the a ò ní gospel, dá wa lẹ́jọ́ pẹ̀lú ayé. we will receive it, and the member will not be judged A ò ní with dá wa other lẹ́jọ́ pẹ̀lú nations. ayé.
a ní pàdánù lórúkọ and we will Jésù. never Ẹ jẹ́ ká gbàdúrà lose. lórúkọ Jésù. Let us pray. Mercy and loving kindness for the message. Lord, we ask that you give us the grace to cooperate with you and be of help to your people, the redeemed, and invest our life on it seriously. Lord, help us in Jesus' name. All that it takes, O God, to please you, invest our lives, our substance and resources. Give us the grace to do so in Jesus' name. In Jesus' name I pray. Amen. The love of God Amen. and the fellowship of the Holy Spirit Amen. be with us now and forevermore. Amen.